wuri nibo lo si owo ah ibi to wo wa ni nibo lo wo wa ni Mozart bet oh ti gbo npa Golden Rate Virtual Tournament to lo lowo ni to je pe o bere lati 16th of July o ma pa ni 30th of July with as low as 100 naira wa stake pelu minimum odd of 1.35 one winning ticket is equal to 1 point ibe le bi tin cash out bayi iwo na lo so pe tin ba ti lowo lowo pe mi o ni dabi to wa responsible po le ba mi you get it nisi ti mo de ti kowo de ah mo kogun de ni ni koko fa ori e mo giri ne bo bewu e ja so mara mi lorun jo ni suru ah so fe ki awon parents mi na ni ibo na wa se siki ni siki bi ti ba o oni lati se proper introduction na ah ah o ma dari hurun ele ko lo so fun mi tele o oni ki nwowo wa ni mo su kowo de o tun ba mi soro meet and greet so fe meet awon parents mi ra niyan o so fun mi na o da se ti ma ti meet won se a ma eh na ah ah eh si wa la eh eh a o se nsoro ni ah ah good boy thank you mommy stop it Bodiro, sure. Ah, force. Oh, force me, mo force. Oya gbadan dadi e lo. Ka lo ri won. Eh, ko si wala oni ku ni e. Eh? Are you whining yourself? Mo ni oni ku ni e. E mi fe ku tele bo loro ku se je. Mo sori, bi family ti wa. Ehn. Ta ba mo ko lo le. Ehn. To ba lohun o se monitor, bo won like wa mo. O ma ku after 7 days ni. 1 week ni e. Ben. Nice, nice, nice. O won ni mi. E bo wo ni ku na se bo like me. Mo like you. Mo like you. So ba wa ni chika lo bi 2 p.m. lola. Ori ma fo mi 2 o'clock. Iranu wa loju ese. A lo ni se ku se ni tori ko to fe se. O fe ki meet awon parents ti en. O fe meet awon temi ko to ma se ile abi. O mo kan se kakule kokko se bayi pin kokko meet awon parents temi. Awon parents mi, awon parents e na kuku ni. To ba ti meet won abi. Okay. You know wa okay. To ba ta ti meet won a le Yeah, of course. Meet our parents. Me. Daddy, hey, meet our son. Me. Mommy. Hey, mommy, ni ye. Daddy. Ori pa dora gan. Ki le se nbi bayi? Ki le se nbi ke iwo na na duro de kun le ko ki won. Omo yin ni e fa mura. Olorun kun. Asiri ti tu o. Asiri wo la de daddy a de asiri kankan. Ah ah. Wo oko mi. Ko mo binu. Olorun wa awon parents ti o rent ni lo fi wa rent wa. O fun wa lowo ni. Ati bi ati mu ni oko mi da ko mo bi no rent wa ni Jesus iwo lo rent awon eyan ko wa se parent fun e o de su wa rent awon obi mi awon na cheap ju ni so wa di mo tun wa lawon obi mi gan mo pa awon gan kan na bi mi ah ikani je mo ko si wahala ibi ta fe gbin obi si o ti wu nbe a fe sona mi ti mo so fun yin lati joy ina re ah oluwa o se o ati se pe nu opo yin fe kan e je mo dupe otu lase oluwa wo lo se omo ta nipa fe yo je pe ka fi yin se parent ka le ri mu Tell me what David said. Go on, me. Tell me something. Let me. Kilo cut me. Say back to show. Let me call you. Look at me. Benny, it's your room. Kilo shelle. So so funny. To ba fi le mo ko wale to so pe n to n fe fe leleyin. Deni e ba lo wo se mo. Ojo meje pere ni o lo ti o fi ku. Eto gbeyawo laye. Oku ererin na. Oni ere. Pelu ase ni.